Ok. Oruko mi ni Wale Rasak. So mo je film director and producer and a writer. Ko si nkan meji ti mo fe so lori film alakowe ju pe any film ti Ayolaya ba se gbanko gbini. Tori Ayolaya je okan ninu awon to se koko ninu film industry to je pe won mo nkan ton se ta le pe ni akose mose to mo nipa ise cinema. So te Ayolaya ba se ere ma kogbon kaluku ma mu ti e o ma ri eko kan tabi meji kan. Ko si ba se ma gbo alakowe. So gbogbo ana ma mo pe ton ba ni alakowe leyan o ma je en to je pe o mo nipa iwe. So wa le je pe ba o se se iwe amoju lawujo tabi ko je pe o se jalakowe yen o n to awon eyan sona lawon to wa lagbegbe to je pe won o mo nkan kan nipa iwe. So nkan to wa si mi lokan ni e. Fíìmù tí mo produce pọ̀ mi lè ka tán bọ̀ mo kàn lè dárúkọ díẹ̀ nbẹ̀. So èmi ni mo produce Bashira Bẹ̀rẹ̀, èmi mo produce Better Life, mo produce Girlfriend, so mo produce Ejika the Tailor. Fíìmù pọ̀ ìdojúkọ tí mo ti rí pọ̀ lára ìdojúkọ náà ni pé nínú eré ìta gay ni mo ti ní accident tí mọ́tò mi tó yẹ pé right off ni tí mo lo bí oṣù mẹ́rin lọ hospital. So ìdojúkọ pọ̀ ṣéjọ́ tí a rí jẹ ni. So gbogbo nǹkan tó ń gbélé ayé ṣe ní nǹkan rere lọ́lọ́run ti ní kí n fiṣẹ́ ìṣe. So mo máa ń dúpẹ́.